Abiyamọ rere làwa kí o. Dídùn dídùn ni ìrántí olódodo. Bọ́láńlé o. Oladepo. Abiyamọ tó wó tó. Òní ló yẹ kó sọjọ́ bílẹ̀ ayé bí láti wá kí ọ lónìí. Abiyamọ tó wó tó. Abiyamọ abọ́já gbọ́rọ̀gbọ́rọ̀. Abiyamọ tí ń jọ ọ̀rọ̀ ọmọ lẹ́nu bí èṣù. Esther, Àníkẹ́ o. Mo pè ọ́ sówó. Mo pè ọ́ nítorí ọmọ o. Mo pè ọ́ nítorí àwọn tó nífẹ̀ẹ́ rẹ. Mo pè ọ́ nítorí iṣẹ́ rere tó ṣe sílẹ̀. Abiyamọ tó wó tó. Abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ ìlọ́jọ́ ogun lè ní mo ń ké sí lọ́wọ́. Ibi ó bá wà ilẹ̀ ire ni. Ibùsù ló bá wà ní. Bí àríwá ló bá wà ní. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ́ gbóhùn lẹ́nu mi. Àwọn tó nífẹ̀ẹ́ rẹ, àwọn ọmọ rẹ, gbogbo wọn tún rántí ọjọ́ bí rẹ. Lóòótọ́ ni ò sí láyé mọ́. Àmọ́ wọ́n rántí iṣẹ́ rere tó ti ṣe. Wọ́n rántí pábíyamọ tòótọ́ ni ó. Ìyá alálùbáríkà, ìyá rere, ìyá tó fi ń tọrọ ìyá nílé ayé ń bí. Ó bímọ márùn-ún nìkan adágbé adáfà. Ó dá tọmọ márùn-ún. Bọ́láńlé o, ọmọ lọ́jọ́ bí òní. Màmá mi mo kí ọ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ọ. Mo kí ọ bí wọ́n ti kí ọ lájú lé ọ̀run. Màmá mi ibi tó bá wà ilẹ̀ ire ni. Sùúrè o. Ẹ ò mọ̀ pé ikú yìí ló pa lára. Ikú yìí ló pa jèrò. Ikú yìí ló pọ̀rọ̀ ogun léla. Ìbájá lára ìbákù ni ìbá ní ikú jàre ìyá dáadáa. Ìbá wa jẹ́ pé àjèrò kìkú. Mbá ní ikú jàre ìyá dáadáa. Àmọ́ lára kú. Àjèrè òwò kú. Ọ̀rọ̀gún lè lákú. Ikú yìí ló pa babaláwo bí ẹni tí ò lè dífá. Ó pa pásítọ̀ bí ẹni tí ò mọ Ọlọ́run ọba. Ó wá pa babaláwo. Ó pa pásítọ̀. Ó pa àfáà bí ẹni tí ò mọ ànábì. Màmá mi Bọ́láńlé. Ikú yìí náà ni. Ikú yìí náà ni Bọ́láńlé o. Bọ́láńlé òkú lòun ò jẹun mọ́. Ikú ló yọwọ́ rẹ̀ láwo. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò. Ọmọ àjẹgbín yó. Ọmọ àjẹgbín jẹ kára wọn máa fi kára wọn fọ́rímù Ìbàdàn májámájá. Tí máa bá yín ṣe kára wájú lẹ́rú. Àgbàlá ògún mú láti tòkòkò owó sáré. Àgbàlá ògún mú láti okùn bá bẹ́ẹ̀ lómi. Bọ́láńlé o. Wúrọ̀ tètè kó ọmọ pàdídùn ẹnu mi ọmọ ló pè ní màmá. Àwọn ọmọ ní ìyá yìí ìyá alálùbáríkà ni. Ìyá tó mọ́ tọ́jú ọmọ. Ìyá tí ń kẹ́ mọ́ lójoojúmọ́. Tí ń kẹ́ mọ́ lẹ́nu. Ìyá tí kì í jẹ́ kéra àkórin ọmọ. Ìyá yìí á ní kàkà kójó òwò pọmọ mi. Ẹ jẹ́ kójó òwò pa mí. Ó dá tọmọ márùn-ún. Kò tún tọmọ márùn-ún nìkan. Ó tún tọmọ lọ́mọ ọmọ. Ó wá di ìyá gbogbo ayé. Ìyá alálùbáríkà. Esther Sùúrè o. Sùúrè o. Ilẹ̀ ń jẹ̀yàn. Ìyẹ̀ lójọ́ ọmọ lọ́jọ́ bí òní. Táwọn wá níwájú wàdí ẹ̀dá. Ta ni wá? A ò tó bí Elédùmarè ọba lẹ́jọ́. Àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Bó bá jẹ́ wípé Bọ́láńlé bẹ láyé èní. Òní ni ó bá jọjọ́ bí bàbá dáadáa. Òní ni ó bá jọjọ́ bí Esther. Ọmọ Ládẹjọ. Ayọ̀ Oladepo. Ibi ó bá wà ilẹ̀ ire ni. Màá má yọ mí o. Màmá Kẹ́mi. Màmá Bọ̀sún. Màmá Táyọ̀. Màmá Kẹ́mi. Àwọn ọmọ
rẹ̀ wo bí wọ́n ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀ àwọn ọmọ tó bí nínú rẹ̀ nìyẹn àwọn ilé tí kì í ṣèwọ ló bí nínú rẹ̀ màmá mi wẹ̀yìn rẹ̀ wò kó wo bí wọ́n ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀ gbogbo pátápátá ni wọ́n ṣàfẹ́rí rẹ̀ wọ́n ní ìbàjẹ́ a máa bí ikú lẹ́jọ́ ni ìbàjẹ́ a máa bí Olódùmarè ọba lẹ́jọ́ ni a ò bá béèrè àwọn Ọlọ́run ọba lóye bọ́lá lé o àníkẹ́ o àkànkẹ́ o àkànkẹ́ o bọ́lá lé o àbíamọ rẹ lọ́jọ́ ogun rẹ àbíamọ tí fọ́jà ẹ̀ tí kì í jẹ́ kọ́ ọmọ ó jábọ́ lẹ́yìn rẹ̀ àbíamọ tí ń pọmọ àbíamọ rẹ lọ́jọ́ ogun lé àbíamọ rẹ lọ́jọ́ rírí àbíamọ rẹ lọ́jọ́ ẹ̀rí àbíamọ rẹ ní Bọ́láńlé lọ́jọ́ òmùkúlù jẹ bọ́mọ ò bá jẹun Bọ́láńlé onílé jẹ bọ́mọ ò bá mu Esther onílé mu a ní ẹ jẹ́ kó wọn ọmọ mi kọ́kọ́ jẹun náà ẹ jẹ́ kó wọn ọmọ mi kọ́kọ́ wá òkè ayọ̀ Oladepo ibi ò bá wà ilẹ̀ ire ni súré déédé kò máa ń gbóhùn ẹnu mi àwọn olólùfẹ́ rẹ̀ ló ń perí rẹ̀ ọmọ ní perí màmá Bọ́láńlé o Esther àbíamọ lọ́jọ́ ògúnlé Ìbàdàn má jọ rọ́sùn má jẹ gbín yóò má jẹ gbín jẹ kára má fi kára fọ́rí mi Ìbàdàn má jà tí bàbá yín ṣe kára wájú lẹ́rù àgbàlá ògúnmọ́lá títò kòkó wọ́n sáré àgbàlá ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi ìlọ Ìbàdàn wẹ́mẹ̀sì ọ̀rọ̀ ẹ ò gbọ́ dẹ́gbọ́n yọ kẹ́niyàn máa rí kéyọ̀ gbọ́ngàn òjò láròmí ìwẹ́ nílé arólú ẹ̀sà ọ̀gbẹ́ ara ògbòjò ọmọ asúké bí ẹni súnmọ́ nínú ilé àwọn bàbá rẹ̀ ní Bọ́láńlé èmi ti mọ tẹ́lẹ̀ pínlẹ̀ ń jẹ̀yàn ẹni rẹ̀ kì í yí pẹ́ lọ ọmọ Ìbàdàn májà bàbá yín ṣe kára wáyé bẹ́ẹ̀ mo bá kú bá yín délé Olúgbòde wọn ò dín mọ́ mi ẹlẹ́gún rárá ará Àgòdì ló lomi afúrúrú ará Àpápá ló lomi okùdọ̀sà ará Yẹ́yẹ́ wọn òdodo kan rárá gẹ́gẹ́ lomi tí wọ́n pọ̀ mú ààrẹ Ìbàdàn ló lágbádá ló fún bàbá ògbò ògùn bá lomi ìlú Ìbàdàn nínú ilé àwọn bàbá rẹ̀ Bọ́láńlé o. Àníkẹ́ o àkànkẹ́ o òrèlè o àbíyamọ òrèlè o ìyá rèrè àbíyamọ rere ṣe bẹ́ẹ̀ kò lè gbà pamọ́ Bọ́láńlé ṣe bẹ́ẹ̀ kò lè gbẹ́sẹ̀ ìyá rere ṣe bẹ́ẹ̀ kò lè lajú sáyé òrèlè o àbíyamọ òrèlè ìbàjẹ́ Bọ́láńlé bẹ́ẹ̀ láyé ni òní lọ́jọ́ bí rẹ̀ ìbàjẹ́ sáńbẹ́ láyé ni èní lọ́jọ́ bí rẹ̀ bàjẹ́ wọ́n wá ní mọ́ kí ọ àwọn ọmọ àwọn ojúlùmọ̀ wọ́n rẹ́ àwọn ẹni rẹ̀ tó fi sílẹ̀ lọ wọ́n ní mọ́ kí ọ ẹni rẹ̀ kú o òṣìkà ó dùnú ẹgbẹ́ agbẹ́gbẹ́ wáyé má lọ́kàn ò sí gbogbo wa la dágbádá ikú òrèlè o àbíyamọ òrèlè àbíyamọ tòótọ́ o ọmọ kúkú ti jogún rẹ̀ bí Bíbélì tí ó rà ọmọ tí ìjogún ṣẹ́rẹ̀ẹ́rẹ́ ọwọ́ rẹ̀ nǹkan ribiribi tó ṣe sílẹ̀ Bọ́láńlé wo bí lè ṣe dùn wo bí lè sílẹ̀ bó ṣe èédùn Esther Bọ́láńlé abiyamọ
ni mo òun ké sí lọ́wọ́ o àwọn abiyamọ tó fi ń tọrọ abiyamọ nìyẹn ìyá rere alálùbáríkà ìdùnnú ọmọ ní ayé ó fi fẹ́ hàn sọ́mọ rẹ̀ ó tún fi hàn sọ́mọ ọ̀tá ó fi gbogbo wọn ó sọ wọ́n dọmọ ó wá di ìyá púpọ̀ ó bímọ jọjọ ọmọ 5 ló bí ó tọ́mọ 1 ìyá dáadáa ni abiyamọ rere ni onínúure ni aláyé ni adùnwó bá rìn adùnwó bá tán adùnwó bá rìn mọ́tò sí nígbà ayé rẹ̀ bọ́lá lé o ọmọ olókè rìbìtì inú ilé bàbá rẹ̀ tó bí Ọlọ́run ni bọ́lá lé o ó yá já sí báyìí òkú olóòrùn
abiyamọ bíi